Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Hmm. A kú dédé ìwòyí o. A kú bójú ọjọ́ ṣe rí. A kú òwúrọ̀, a kú ọ̀sán, a kú alẹ́, a kú ìyálẹ̀ta. Níbikíbi tẹ́ tí ń gbọ́ wa lásìkò tá a wà yìí. Ọba Ọlọ́run á dájú lórí wa. Àmín. Wọ́n láwọn kan sọ pé wọ́n láwọn olórí gan. Wọ́n náà sọ pé kábíyèsí, nǹkan tẹ́ ń ṣe fáwọn ò dáa o. Ìfẹ́ tẹ ní sí Naomi tí Naomi ò value ẹ̀. Ẹ fún Naomi nífẹ̀ẹ́ from A to Z, but Naomi ò value ẹ̀. Naomi tó jẹ́ pé ẹ̀yin lọ pick ẹ̀ jáde nínú gọ́tà. Torí ẹ̀ ló fi yín, ó tún wá fi yín ṣàkọ. Ó sì torí ẹ̀, àwọn ò ní gbà ọ́. Àwọn ò ní gbà fún Naomi. Àwọn ò dẹ̀ ní gbà fún kábíyèsí. Torí ìfẹ́ tí àwọn nífẹ̀ẹ́ yín ẹ̀ fi hàn àwọn kábíyèsí. Ìfẹ́ yín wá nífẹ̀ẹ́ Naomi ju bí àwọn gan ṣe lérò tó yẹ kẹ́ fún àwọn. Gbogbo ìfẹ́ tó yẹ kẹ́ fún àwọn. Ẹ lọ kó gbogbo ẹ̀ fún Naomi. Pé níbo náà ti ń ṣe yẹn. Pé àwọn ti jọ wọ̀ báyìí o. Wọ́n ti jẹ́ tẹ̀sán, àwọn ò tí ẹ̀ ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀yin àti Naomi. Torí Naomi abuse ìfẹ́ tẹ ní sí. Àwọn ò ní gbà o. Àwọn nífẹ̀ẹ́ yín, wọ́n fi gbogbo ara, wọ́n fi gbogbo ẹsẹ̀, gbogbo everything. Wọ́n tọrùn bọ̀. Pé káwọn nífẹ̀ẹ́ yín, ẹ̀yin ò dẹ̀ fi fún àwọn. Ẹ wá lọ rush gbogbo ẹ̀ fún Naomi. Gbogbo náà nìyẹn. Naomi ò gbà fún yín. Torí ẹ̀ ló ṣe máa ní, òun máa lọ, òun máa lọ, ẹ tún máa bẹ̀ ẹ́. Pé kó jẹ́ kí Naomi máa lọ. Kí ló dé, kí ló rí lára Naomi? Kí ló wà lára Naomi tí ò sí lára tiwọn? Àwọn ò ní gbà o. Wọ́n ní ìtàn tí nà ọ̀run sí nìyẹn. Ìtàn tún lè ṣọmọ nìyẹn. Pé àwọn ò ní gbà. Ìfẹ́ yẹn báyìí pé àwọn ò ní ìṣọ̀ pé àwọn máa já dànù. Ẹ̀yin yẹn náà tù. Ẹ̀yin máa já ìfẹ́. Ìfẹ́ wò, báwo lẹ ṣe fẹ́ jà? Kí Naomi máa rọ́jú. Ẹ máa yín ọmọdé èékánná ẹ ní kò gbọdọ̀ ké. Ẹ máa bọ́mọ wí ẹ ní kò gbọdọ̀ mì. Kí ló dé tí Naomi ò ní sọ pé òun máa lọ, òun máa lọ, òun máa lọ? Ń gbọ́ yẹ pé nǹkan tẹ́ ẹ̀ fojú òun rí. That is only thing tí Naomi fi sọ pé òun máa lọ. That is only thing tí Naomi fi sọ pé òun ò ní gbà mọ́ pé kábíyèsí kó fòun lọ́rùn sílẹ̀ kó jẹ́ kó òun máa lọ. Torí nǹkan tó ń ṣe fún òun lórí ààfin bí iyanrìn òkun ni. Ọmọ wo ni wọ́n máa ṣe irú ẹ̀ fún? Abẹ́ ẹni wo náà wà tí ì ṣe ẹran. Ẹran gan pàápàá tó bá sù, ó máa feré ge ni. Ó máa ní láìláì òun ò dé bẹ́ẹ̀ yẹn mọ́. Ìyẹn tó bá gbọ́ràn kì í ṣe bíi ti ewúrẹ́ o. Naomi ò ṣe ewúrẹ́. Naomi jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó ní integrity tó jẹ́ pé kò sí anybody tó lè fi ara ẹ̀ compare Naomi. Naomi jẹ́ ọmọ ọlọ́gbọ́n jùlọ. Ó dẹ̀ jẹ́ onísùúrù jùlọ. Ó dẹ̀ jẹ́ olóye jùlọ. Torí kò sí ohun kankan tí wọ́n lè ṣe fún Naomi. Tẹ́yìn lè bí ẹ̀. Nǹkan tó ń ṣe fún, tẹ́yìn ṣe fún Naomi. Ẹ̀yin olórí wọn wọ̀nyí. Ẹ wá ní ìfẹ́. Ta ló ní ìfẹ́ jù? Òun ni Naomi. Ìfẹ́ tí Naomi ní sí kábíyèsí, òun ló ṣe ń rọ́jú. Ló ṣe ń gbà tí kábíyèsí bá bẹ̀ ẹ́ léni, á gbà. Tí kábíyèsí bá tún bẹ̀ ẹ́ lẹ́ẹ̀kan sí máa bọ̀, ó ṣà ń bẹ̀ ẹ́ gbogbo ìgbà. Ní Naomi máa sọ pé kábíyèsí ẹ̀ kan ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí, ẹ̀ ń bẹ̀ mí. Ẹ̀yin náà rí nǹkan tí mò ń fojú, tí mò ń kojú níbi báyìí. Kì í ṣe pé torí ti yín ni, nítorí nǹkan tí àwọn olórí ń ṣe. Torí àwọn ìwà pálapàla tó ń jáde ní ààfin yẹn lòun ṣe sọ pé ṣé òun lè bí ẹ. Ẹ̀yin ẹlẹ́ran ara ni Naomi náà. Ẹlẹ́jẹ̀ lọ́rùn bíi ti yín náà ni Naomi náà. Ṣé Naomi á sọ pé nítorí pé kábíyèsí ń bẹ̀ òun, kábíyèsí ń bẹ̀ òun, kẹ́ wá fún ọmọ ọlọ́mọ, kẹ́ fún ní hypertension? Kábíyèsí kò dá o. Ẹ consider nǹkan tí ọmọ yẹn ń sọ. Kẹ́ jẹ́ kí gbogbo aráyé mọ̀ pé nǹkan tí ọmọ yẹn ń sọ pé òótọ́ ni. Ẹ ṣá ń bẹ̀ ẹ̀ bẹ̀ ẹ̀ ní tún àárín ẹ̀bẹ̀ yẹn ṣe. Ẹ ní sọ pé nítorí pé ó ti bẹ̀ mí. Pé mo ti bẹ̀, màá ṣàtúnṣe. Kò sí ní ẹ̀ tún ṣàtúnṣe yẹn. Still vacuum yẹn yìí wà ń bẹ̀.
Kódà tẹ́ ẹ bá wá nǹkan ṣe sí kábíyèsí, kò ní dáa o. Ẹ jẹ́ kí ọmọ yẹn ní ìfọ̀kànbalẹ̀ nílé yín o. Ẹ jẹ́ kó ní ìfọ̀kànbalẹ̀, kò sí bí èèyàn ṣe lè ọlá, kò sí bí ẹ ṣe lè fi ọlá entice ẹ̀ tó. Kò sí bí ẹ ṣe lè sọ wípé ẹ fẹ́ fi ọlá dá lọ́lá tó tí ọkàn ò dẹ̀ balẹ̀. Mò ń lọ náà ló máa sọ pé òun fẹ́, ó ló ń gbẹ̀yìn ẹ̀. Ẹ lọ wá ìdí mò ń lọ Naomi. Ẹ wádìí ẹ̀, kẹ́ ẹ understand. Ọmọ yìí ò ń ṣòpè náà, kì í ṣọ̀dẹ̀, kì í dẹ̀ ṣámúkùmẹ̀kọ. Ó mọ nǹkan tó ń ṣe. Tẹ bá fẹ́ kí language yẹn kó stop láti ẹnu Naomi, ẹ ṣe nǹkan tọ́mọ yẹn sọ pé òun fẹ́, kẹ́ ṣe fún un. Ó tán o. Kì í ṣe owó ló ń ṣe Naomi o. Kì í dẹ̀ ṣe pé bóyá orúkọ ló ń ṣe Naomi. Fame kọ́ o ló ń ṣe Naomi o. Nǹkan tó ń ṣe Naomi ni pé ẹ jẹ́ kí ọkàn Naomi balẹ̀. Ọmọ yìí ò ń ṣe ẹni tó jẹ́ pé ó máa kúrò nílé ọkọ kìíní, ó bọ́ sí ilé ọkọ kejì. Ìyẹn ò sí ní ẹ̀jẹ̀ Naomi. Naomi ò ń ṣe alágbèrè. Naomi ò dẹ̀ ń ṣe oníṣekúṣe. Naomi ò dẹ̀ kí ń ṣe ẹni tó máa gbé ọmọ ọba fọ́ṣùn. Naomi wá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, kì í dẹ̀ ṣe alágàbàgebè. Kábíyèsí ẹ mọ Naomi now. Ẹ mọ Naomi dáadáa now. Ẹ jẹ́ kí ọkàn ọmọ yìí balẹ̀. Ẹ jẹ́ kí ọkàn Naomi balẹ̀. Ẹ gbádùn Naomi bẹ́ẹ̀ ní gbádùn oyin. Bẹ́ẹ̀ ni. Tọkàn Naomi bá ti balẹ̀ pátápátá, ọkàn kábíyèsí. Ẹ bẹ Ọlọ́run ti Naomi. Ẹ bẹ Ọlọ́run pé kí Ọlọ́run kó fún yín ṣe. Kẹ́yìn àti Naomi kẹ́ ẹ lè gbádùn ara yín títí dọjọ́ alẹ́. Naomi ò sọ pé òun fẹ́ fi yín sílẹ̀ o kábíyèsí. Ẹ má wo Naomi gẹ́gẹ́ bí oníranú. Ẹ má wo Naomi gẹ́gẹ́ bí ẹni pé bóyá wọ́n ti ń discuss kankan lórí Naomi. Kò sí anybody tó lè fi nǹkan kan entice Naomi. Kì í ṣe bí ìtówó. Tẹ bá rí ẹni tó fẹ́ tí Naomi bá fẹ́, tó bá jẹ́ pé wọ́n ń fi nǹkan kan entice Naomi, ìfọ̀kànbalẹ̀ ni o. Tẹ bá fi lọ́kàn balẹ̀, òun ni lílọ Naomi tó fi lè sọ pé òun fẹ́ lọ. Kì í ṣe pé kó lọ fẹ́ ọkọ mìíràn ló ṣe sọ pé òun fẹ́ lọ. Nǹkan tí Naomi fẹ́, tó lè tẹ́ Naomi lọ́rùn ní bí ìfọ̀kànbalẹ̀. Kábíyèsí, ẹ wá nǹkan ṣe sí i. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ fi Naomi lọ́kàn balẹ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́ kábíyèsí. Lílọ Naomi kì í ṣe pé bóyá ó fẹ́ lọ fọ́kọ mi o. Torí kò sí nínú ẹ̀jẹ̀ rárá. Kò sí nínú ẹ̀jẹ̀ Naomi rárá. Ṣé tí ẹ rí iṣẹ́ Olúwa tó gbé dání yẹn, kò gbà láàyè láti lè ṣe ìṣekúṣe bí tàwọn tẹ gbé sí ààfin. Àwọn kan wọ́n wà pé ogún yín náà fẹ́ dù. Wọ́n ń wá kán gbà lọ́wọ́ yín, kán dẹ̀ bá ayé ara wọn jẹ́ láì ṣe ẹ̀yin kábíyèsí. Kábíyèsí ẹ wá nǹkan ṣe sí i. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé gan-an bẹ́ẹ̀ ṣe tẹ́tí sí wa. Ààbò Ọlọ́run á dájú lórí yín. Jésù Olúwa, ẹ bá mi share, kẹ́ bá mi like, kẹ́ ẹ bá mi subscribe. Ẹ ṣé gan-an.